Adéníran Benjamin ló ṣọjọ́ ìbí o. Àfìyà tọpẹ́ fọba Elédùmarè tó jẹ́ kó rí ọdún yìí mí láyé ó bá ọ. Ìyà tọpẹ́ ló yẹ bàbá lókè. Ìgbà ọdún kan ló máa jẹ́ fún ọ. Ìyà tọpẹ́ ló yẹ bàbá lókè. Ọpẹ́ ìyìn la mú wá o. Bàbá lókè ló ní ọpẹ́ yẹn lọ́dọ̀. Ìyìn àtọpẹ́ la fi fún bàbá òkè. Benjamin o wà á ṣàmọ́dún o. Ọjọ́ orí òṣè gangan fọ́nàbọ́dá ni wáyé pinnu láti rọ́jọ́ ìbí rẹ̀ láyé. Ayọ̀ dùnú ńlá ló jẹ́ fọ́nàbọ́dá ni wáyé sì ti pinnu láti gbéga. Èrò bá mi ká lọ sílé àwọn Adéníran olóríire ọmọ tó ń ṣọjọ́ ìbí ẹ̀. Ó káre o Adéníran Benjamin ọmọ lọ́jọ́ ìbí òní. O ò ní kánjú kú, o ò ní fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ lọ́lọ́ Olúwa, o ò ní dẹ́ni ẹ̀dá fètì ẹ̀bọ̀ pé. Ọmọ lọ́jọ́ ìbí jẹ́ ìrọ́wé lókè rere. Níṣe ni ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó o mú jẹ́ ọpẹ́ Olúwa. Ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní tí wọ́n sì láyé mọ́. A fi yọ̀ wọ́n, a fi mọ rírì orí Olúwa nínú ayé rẹ̀. Olóríire ọmọ tó ń ṣọjọ́ ìbí. Ṣé bí wọ́n lọ́mọ wọn ní gbọ́ra lásàkó fógun báradíyọ̀? Orókórókó má gbàdo bọ̀ wálé. Ìlú tá a mọ̀ sí gbòòrà tí ń ṣe ta láàfin Àjàgbó ṣe bọ́dẹ àwọn oníṣẹ́ wọn. Igbóòrà tó ṣe bẹ́ẹ̀ tó sọ́pẹ́dẹ́pọ̀. Ìlú Igbóòrà tálejò wọ̀ tó lówó lọ́wọ́ níbi tí wọ́n ti ń ṣe láòrèrè fàlejò jẹ. Ìlú Lájọ̀run Àjàmú Ẹ̀dùn. Ìlú tí lásọ̀gbà tẹ̀dọ̀ sí. Igbóòrà ìlú ògo níbi táwọn ọdẹ ńlá fi ṣe lé wọn. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ sọ́gbọ́dílé ó ṣàgèdè dọ́jà? Adéníran múlẹ̀ sọnù gbẹ́dẹ́gbọ́rọ́ nígbòrà lọ́sẹ̀kọ́. Olóríire ọmọ máa sọ̀dí wùgẹ̀wùgẹ̀. Bírò bá sọ́lá ṣèdè, ìrọ̀kọ́ sọ́lá àṣẹfà. Táǹgbà kejì gbogbo ní kéré máa wọ́dọ̀ tòun tẹ́rí wọ́jọ́ ń lọ. Olóríire ọmọ máa dákẹ́lú kẹ́kẹ́. Ó ti rọ́jọ́ eré òní dẹ́ni akọ́lẹ̀ bò. Tí wọ́n bá bẹ̀rẹ̀ pátálẹ̀ tó kọrin ewì yóò. Apolówó tí lèmi jẹ́ ọ̀dọ́mọdé akẹ́wé gbàlódé. Àdẹ̀rọ̀kú tó mi gbé tìláàjì.